ní í ṣe o àìborí adéjà kó tún gbé ní òye. Ìròyìn lóde àgbẹ̀rẹ̀ gbọ́ kìjikìji. Ìròyìn lóde ẹ̀bá mi pàwọ́ pọ̀pẹ́ tó bá mi tọ́jú Zara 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 olórí kan pè ní Sera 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 tí Yorùbá ń pè ní Zara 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 láwùsá pè ní Zara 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 ọmọ rẹ lórí oko àtijọ́ àgbẹ̀gẹ̀bọ̀. Ọ̀rọ̀ tí mo bá lọ lọ́wọ́ unfinished matter. Chapter 1 verse 2. Ìrìnnìlẹ̀ máa bí lóde. Ìníwó lọ sẹ́nu kan. Jìnnìjìnnì mẹ́rọ. Aláàfin yan sáwọn ọlọ́dẹ. Wọ́n ń kọlu gbó. Ọba lóyè tó kìí aláṣẹ ìgbé gbogbo ìgbóná. Ọba lóyè.